ròdò ṣèkà iná ọmọdé bẹ́ẹ̀ ni ọ̀bọ̀wọ̀ fọ́tà iná tí ọmọnìkan bọ́kọ̀ mọ́ rẹ̀ ọ̀sẹ̀gẹ̀ tó bá mákì kùtùkùtù ọbẹ̀ èdìdì ọ̀sẹ̀gẹ̀ tó bá mákì kùtùkùtù ọbẹ̀ èdìdì afẹ́fẹ́ o àrá o ìdí o mo nílò àwọn ọmọ yín ẹ fún mi. ẹ káàbọ̀ sọ́dọ̀ èmi àyàrá ni. èmi àti yín a níṣẹ́ láti ṣe nínú ìlú Àjàngbàdì. ẹ káàbọ̀ ó yá. ọ̀pẹ̀jú kẹ̀kẹ́ ọ̀kan ròdò ṣèkà iná ọmọdé bẹ́ẹ̀ ni ọ̀bọ̀wọ̀ fọ́tà iná tí ọmọnìkan bọ́kọ̀ mọ́ rẹ̀ lọ́nà iná ọmọdé bẹ́ẹ̀ ni ọ̀bọ̀wọ̀ fọ́tà iná tí ọmọnìkan bọ́kọ̀ mọ́ rẹ̀ lọ́nà iná fẹ̀jú kẹ̀kẹ́ ọ̀kan ròdò ṣèkà iná ọmọdé bẹ́ẹ̀ ni ọ̀bọ̀wọ̀ fọ́tà iná tí ọmọnìkan bọ́kọ̀ mọ́ rẹ̀ lọ́nà. Àyànràn lọ. Àìláṣọ lọ́rùn pàká. Àbíyèsí ó tó àpéwọ̀ ọmọ oríwo. Ó yí ọ̀tún. Torí ẹ̀ ló jẹ́ ń pe gbogbo ẹ̀yin ìlú mọ́yì. Wípé àyànràn náà tó wọnú ìlú yìí ọwọ́wọ́ la fi jẹ́ o. Àbíyèsí ṣé ẹ rí bó ti rí ní ọ̀dọ̀ yín bẹ́ẹ̀ lórí lọ́dọ̀ tèmi gangan àyà mi ga ó tó báyìí ẹ̀ ń wá ń rò pé bó la fẹ́ gbé yìí kà bó la fẹ́ gbé kà bó la fẹ́ gbé sí àyànràn náà mo kọ́ rò pé àbẹ̀ ń dìde ogun ni ẹ̀ wá ń rò pé dúró mi bá wá dìde ogun bo ni ó jà sí gbogbo bẹ́ẹ̀rù tí ń bà mí hùn àyà mi wá gẹ ẹ̀rù tí wọ́n ń ba èmi gan fúnra mi báyìí. olóyè ọ̀tún bá má ṣe yọnu balójú ogun balógun ó ti tẹ̀ báyìí ojúṣe rẹ̀ ni olóṣìṣẹ́ kì í kan ní ká yẹrí. Lúkọ̀sí. Tọ́ máa ń tọ́ sọ. Wọ́n ná ṣé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tèmi nìkan ni àbọ̀rọ̀ gbogbo wa. Sọ́ọ̀mù àpọ̀rọ̀ tó bá ti sojú ìlú kò farasin mọ́ ni. Ọ̀rọ̀ tó ti lù gbálùgèdè nù ó ti kọjú ogun àyọ́lẹ̀já. Balógun kí lè tiẹ̀ wí tí ó dùn wọ́n yín lẹ́nu. ẹ dákun ṣebí wọ́n ní ifá tó bá gbé ni là á kó bì fún mọ́lẹ̀ tí ò bá gbé ni òun náà gbọ́dọ̀ bèrè àgùntàn ìrókò ló wá wẹ́ sílé agbọ́dọ̀ yìí o ọ̀rọ̀ jẹ́ ọ̀rọ̀ rẹ̀. Àní mo gbọ́ ntẹ́ ẹ wí. Mo ní ọ̀rọ̀ tó ti sojú ìlú ni kò farasin. Èmi nìkan kọ́ ni wọ́n dáyà sẹ́yìn. Ṣé balógun àyàrá náà mọ jẹ ni àbí Tinubu? Tí a bá. ẹ kí ló wáá dé tọrọ èrí báyìí. ẹ mọ̀ jèrè kábíyèsí ló ránṣẹ́ sí mi wọ́n ní ìlú òtùbà ìlú òtúnṣẹ́ ní pé kí làá ṣe tí ló fi tùbà mo sì gbé fàjẹlẹ̀ bàá tí mo gbé fàjẹlẹ̀ jẹ́ kí n máa kí fáwọn lọ báyìí ọ̀tàn látẹ́gùn àbàdì bá dé àfi bàràbàrà àfi wàyí ọ̀tàn ojú mi sọ̀dọ̀ tá mi ní n bá bẹ̀rẹ̀ sí wa ń wò rí nǹkan kan mọ́ látìgbà náà ẹ wá gbọ́ Àwòyẹmí. Èmi Awótúndé Àwòyẹmí nílẹ̀gbẹ̀ẹ́ yín. Ẹ jèrè ẹ wo arò ní Awótúndé àtàwòyẹmí wọn lójú òtí ọ ojú tọrẹ rẹ lójú òtí ọ olúwarẹ ń tan rẹ jẹ ní o. Wọn sì ní àrùn tí ń sogójì lè ń sọdún ìjọba tí ń sabọyadé gbogbo ọlọ́yà ní í ṣe. Ẹ wo ẹ lọ rèé dì pàǹpá kẹ́ ẹ dìmọ̀ràn kẹ́ ẹ wá bójú yìí ṣe là tí ẹ mọ̀ pé tẹ̀yìn bá fojú òun yẹn gbé lọ́dọ̀ babaláwo tárùn bá ń sẹ̀ òun yẹn máa gbé lọ́dọ̀ babaláwo nígbà tó bá jẹ́ pé babaláwo gangan fúnra rẹ̀ ojú rẹ̀ wá fọ́ tẹ́ ẹ bá rí là ẹ mọ̀ pé nǹkan burúkú ni. Àwòdì dúdú tó ló. Ẹ̀dìdẹ́ sórí ẹsẹ̀ yín. Olúwa mi ò. Ẹ̀dìdẹ́. Ẹni tá a fẹ́ wá kógun jàun ó sọ wá dáàrin tàwa wáyé ni ó fojú tọpinpin wa débi ni ó sì ti tọpinpin èṣù ó rí. Ẹ jẹ́ wékéwé mẹ́ta sọ́wọ́ ọ̀tún ẹ wékéwé mẹ́ta sọ́wọ́ òsì ẹ bá sọ̀rọ̀ kọ́rọ̀ ẹ bá ṣe fara rápárá ń bẹ̀rù ẹ fèmí rẹ̀ lẹ̀. Olúwa mi o. Ẹ wékéwé. Olúwa mi o.
ẹ gbọ́ ibo lolúwa mi wà Jagunmólú ti pẹ́ wọn ò rí wọn. èmi náà wò bẹ́ẹ̀ náà ewé tán ní ajá lọ́wọ́ ewé ló ti gẹ̀ tán máa ń lọ́wọ́ yìí. n ò tiẹ̀ réwé kankan mọ́ ẹ wo. ẹ̀já wọ̀ lọ ká mọ̀ wọ̀ lọ.